sorry. رب اشرح لي صدري ويسر لي أمري رب اشرح لي صدري kọ́lá báàdù alẹ́lẹ́ ilẹ̀ apá kan àwọn àfà àwọn onímọ̀ wọn ni pé sọ̀rọ̀ nọ́ọ̀sì aláburú ẹ̀dájú aládínà yìí kọ́ ní tó na nọ́ọ̀sì àmẹ́ra àmàtìlá òun náà làwọn tó máa ń já àwọn èèyàn lọ́kàn kó nù kẹ ọlọ́run fọláyà báàgì abadam bihalim wọn ni ò tọ́ rárá bó ti wọlé sí kéèyàn kan kó máa já ẹnìkejì rẹ kó nù kẹ ọlọ́run kọ́lọ́run kó sọ wá nínú irúbẹ́ ana abi hurera ta radiyallahu ta'ala ni arisi wala to do baba hurera oni kana rajulan min bani israila mutawahiyain ara kunu meji no bani israila won soma ya fa kana ahduhuma yuznib o kanu majalese wal akhar mushahidun fil ibada ani geji on gboni mesin on si longa ko fi gba kan ba eni kan lo diese fakana la yazalu mujtahidu yara le akhara ala dhanb lọpọlọpọ gba ti en ti sin sesin yi a ma wa ti ma ti n kọja a ma ri ekeji rẹ to je lese yi idi ese ni o ba bi n lọ kinu bo n lọ se daadaa kan asaba n de iwa ti o da fayakulu a wa san pe axil e ọjẹ jawọ fọ ọjada o yọma ala dhanb o wa bari ni ori ese njọ kan fakọlẹ la akisir nínú aṣọ pé jáwọ́ ọ̀nà tó ń ṣe fàkọ́lá ní àwọn adáló pé kálí ní wàrọ́ bí fímílẹ̀ àtọ́lọ́run tó dámi síwọ̀lọ́ dámi ni ààbò ẹ̀sà aláyàrọ̀ kí bá síwọ̀n náà ni wọ́n máa sọ́mi káàkiri ní fàkọ́lá ní ẹni tí ń sinmi wá ní wọ́lọ́ọ̀hì ló ń bá búra pé òun fọlọ́run búra láyé kìfìrì lọ́ọ̀hù lẹ́ka ọlọ́run lè fìrí yẹn o láyé lè kírù kọlọ́ọ̀hù lè jáná abikwọlọ ni fi ẹsẹ alijan náà fakọ bada limalaku ariwa ahahuma adisi ni pe namba agbẹmi atẹlẹsẹ o atẹnitinsinlọrun agbẹmi awọn meyeyi fasitama indaro bele alami wọn wa pade siwaju ọlọrun fakọlọ lihazan mishaid lọnà wa sọ fún ẹnitinsinlọrun dáadáa yìí wọn wa n bilere pe akunta bi aliman njẹ ọmọ mi so mo ti mo fẹ ṣe ọkùn ta la ma fi yẹdi kọdira abagbara rẹ kan ti n bẹ lọwọ mi bí mo ti fẹ ṣe nìkan wá ní kára ìdí sí fàkọlẹ lè mú sí ni lọlọmọ bá sọ fún ẹlẹsẹ pé ó dà inú agbára mi àti tí mo mà tó mà ezehab fàdíkú lè jáde tàbí rahmati mo fàánù mi mo fi pàṣẹ ṣe pé kọ ọmọ wọnú àlìjáde lọ fàkọlẹ lè ákàl lọwọ sọ fẹ ṣe ṣe lọ pé
eyin malaika oni idabu bihi lan nar emulonu na kolon ko so wa na ni kura bi ko gba pe inil hukmu illa lillah amara an la tabudu illa iyya idajo silawa wa da esan silawa wa ti wa ne ka si bo ba olohun agba bo su ko ma gba a se ma be ni pe olohun gba se wa tara fun ra wa ka to ko tele mi ta ma pe olohun ba ni pe olohun re se ri e wa gan an to olohun te gbe se lowo gan won duro kan saya koko na pe kan fokan ba le pe olohun ti ran mi mo ti se kilo tun ku ti wa na ma be olohun ni a ri yan mu wa lara baba nla wa baba agba abul anbiya'i annabi ibrahim alayhi salatu wassalam a'udhu billahi minash shaitanir rajim ani wa isi erfa ibrahim li qawaida min albayt wa isma'il ani gbati baba nla wa ibrahim ati omo re isma'il ati won ko ile ngwa pare na kinawe so bana takabbal minna innaka antas-sami'ul 'alim ma tun be lon pe ko lon o gba olon si lo yan won se o ma tun be pe ko lon o gba te ba de gba won opolopo on ti a te ka koja akorin baba ala lori nu mo na jati won e tun reti pe owo olohun ise re ti mo se fun adorin odun o le be ko gba lowo mi o ma de ma sonu wa si pe owo olohun eniyan kan ku so to gba wa si mi to lo mo mo pe o wa albarika re wa fi sanu mi e wo olohun ti se fun atun sibe sibe na a gbodo fokan bale fun rara wa a gbodo jakan a ti gbodo so fun yan pe omo na ni abo ma le janna ni a gbodo dajo awon agbalagba ni lorin kolon ba so ba salikun ke won tan ku laye kolon je ke mi wogun kolon jo so kale dada wa ni ba ti ro awon si waju olodun ba ti ro won si ero ti wa nu a ti nozo nabi rabbikum ale ro dada si yan ale ro pe olodun se dada bayi fun a ma gbodo dagbon ipe a omo na ni a o ma le janna ni e wo ni o bi adisina se lo ni ni atunba aloda nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi na gboro na an rabbil izzati subhanahu wa ta'ala ululwani ana rajulan qala arakun kan so pe wallahi la yaghfiru allah li fulan oni ha o n folon bura eni bai ko da ko eni na olohun ni forijin wa inna allah ta'ala qala alalon wa andalon pe man dal ladhi yata'alla alayya alla aghfira li fulan taleni na ti n so pe ni emi tin ba mi se leri tin ba mi bura kale ipe olohun ni forijin lagbaja o da fa inni qad ghafartu li fulan eni to ni forijin yen mo do ti wa forijin oro to n wa so yen ahabatu amala isere to se olohun lo ti baje lo ma ba se wa je ntari mu jade bi ni pe la yajusul lil muslim an yakula li akhihi lil muslim la yakfiru allah lak muslim yo gbara ko yusuf re gbe ko ma so mi pa olohun ni forijin wala yajuzu lil muslim mahma balaga fil ibadati bakana biyanti ogosin lohun to ni muslimi aya jala nafsa raqiban ala nas ko aso re de pe olohun se ni observer pe ko ma gugu awon ara yi kakiri farubama awsalahu dhalika ila yakuna mujaban bi amalihi yi ni le ko yo le fa ko ma wo pe ise to nti da fa yake tarabi dhalika fayahlika wal iyazu billah ko ma agbatan je ko ma de ti o parun olodun ko so wa ati mi ateyin afa ani pe ala da'iyat ila allah ada fun gugu en to ba fe ji se olodun anya de wa nas bil hikma ko ma fi ogbon ati oye ta n pe ni wisdom ni ko ma fi pe awon eyan wa le mo izatul hasana wa sidada sini ko ma se fa ya sahaba la waqul al mustadi bi nurillah wa enti la ka yin tun tan la tara ma le olodun la tukile ku baba tawbati e ma ti le kun ijawo nu ese fi waje man yuridu an yatu ti waju eni te ma pele ese ni to wa lo n fe tu ba ka ni ah iwo iru e na le olodun wa ni wa tutu ba re e ma se be nto olodun ni ka so ni pe kul ya ibadi alladhina asrafu la anfusihim la taklatu min rahmatillah oro tutu tolon so ene kama ba won so inna la yaghfiru dhunuba jami'an innahu huwal ghafurur rahim awa gba wa pe
inna ahada as-salihin okanu aweniri marra wa ma hu talamizuhu ala sibyatihum lahun laibun awon atawon ma kewe won koja ni egbe awon ma kekeke kan ti won sere ire ta won se ina file ma asi gari kun won di teri sinu sinu ese olon fa kola talamizu li sheikhihi la ma ba so fun ma keko awon mo le ki ba so fa fa won pe ayo sheikh eyan fa o de wa leyin e se pe la mo won yi fa kola da fa ba ni o da mu ti gbo allahumma ire olon farahtahum fi dunya o ti ko idunnu ati igbadun ba won laye oni ko mo won yi mo igbadun gbogbo te se olo fun won fa farahum fi al-akhirah olon ba wa dun won bo se fun gbede mu ke to dun won laye to ba dadi kama na ya ra won ya gaga gaga fata ajabu wandahasu na mo ba won ra pe o ma ki ba won ra pe ah kin la ni ka fa se oni nsi ana ya se yure afa nakulu laka odi wa alayhi ani ke se bila mo wayi fata de won wa lahun da ba han sa do afun won fa qala afa wani innahu idha farahum fil akhirah won ni bolon se dun wonu laye ko dun wonu la kiyama to lan ba ti dun wonu la kiyama to tuma zin pe taba alayhi bi dunya o ti foriji won laye nu ni yan pe won pada si wonu re wa hakaza yu'amalu man asalla basi ma ba gbe tin se lohun pe iwo lohun to fun ni ke to fun laye tin fin se oyi gba laye ale kiyama ko wonu ke re yan pe n ta so fun pe iwo lohun yo le ja wonu ese tin se yi abe lohun ni ti pa ti a dajo pe ọmọ náà ni agbà wa pé yóò rí wa anasa yíyá mina sadat agbọ̀rọ̀ yíwá látọ̀dọ̀ ọ̀kan náà wọn aṣíwájú wa wọn ni aṣíwájú náà kánà tó lè hàmù kí bá lẹ̀lẹ̀ hàmù rí wà fújú rú ó wà nínú ẹni tó pé ní àtọ́tí àtọ́tí sì náà á pa ni á bá tèèyàn jẹ́ ó wà nínú ẹ gbogbo ẹ̀ pátá ló pèsè lọ wà fi záàtì yọmí wa di jokan arsala gulamahu o ran ma re omo odo e li yesteri allahu zujaja ta khamri oni ko lo ba n ra igbo ti kan wa famarra li gulam leru re iba ko ja lo ala majlis mansur ibn ammar o ko ja nbi ti afawa mansur ibn ammar to jokan nu awon eniri ni kibari solihin yan siwasi babili majlis fakirun ni joko wa si afa wa mansuru yi talika kan wa nbe yesalu li haja tun gba bukata wa sodo afa pe mo ta de be awon yan ni gba wa si bukata won bi ya fakala mansur afa wa mansur bun amari wa ni man atol fakira eni ba le fun o ma talika yi to ba le fun ni nkan kan da'atu lahu arba da'awati ma si ado orisi meri fun falama sami ale gulam hada kalama mi mansur ama odoti baba ran se pe ko loro ti wai o wa gboro ti afa so fa atol fakira dananina li arba awon o ka pe ni naira merin abi ka pe sile merin 18 an fe ran o ma loti lo n ba ko gugu e fun ko mere ni fun talika to wa bi wa si fa kola la mansur ni afin wa tuwa bi ọmọ tí wọn ránṣẹ pé mother to read gbogbo yìí lọ kó kalẹ̀ kí ló ń fẹ́ kọ́ọ̀lá ọmọ wa ni ó dé ò lé ayẹ túbà láhù aláṣẹ yìí di bá mi ṣàdúrà kọ́lọ̀ gba tútú ba ọ̀gá mi tó ná mi lọ́tí ẹni wà á ní àṣírà hóran kó sì lè tú mi lẹ́kìn kó lókọ ẹrú wà sáàlìsà ẹlẹ́kẹta ayẹ ró dàláhù aláyà àdé àfàlìmá owó tí mo ná fún tálíkà kọlọ ń dá àdápadà rẹ láì má yọ ọ̀nà wàrọ́bíà adúlẹ̀ lẹ́ẹ̀kẹ́rin ní fẹ́kẹ́ sí ayẹ kìfìrà láwù lì èmi tí mo kó owó lówó tí mo fi sàárà yìí kọlọ̀ fìríjì mi wà láka ìrẹ tó ń ṣe wá sínú kọlọ̀ fìríjì ẹ wálé ṣe yìí di ọ̀gá mi tó ná mi lọ́tí kọlọ̀ fìríjì wálé lè kọ́ mi àjùmáyìn gbogbo àti wọn wá sí yìí náà pátá kọlọ̀ fìríjì gbogbo wa afa gbọ fada mansur bi dawat afa ni o da adu amere eni to fe
pẹ̀lú gọ́lọ́ bọ́lọ́ ṣiṣẹ́ náà nù ni wá ń sọ̀rọ̀ fàlẹ̀ gọ́lọ́ àmì lásẹ̀ yìí dì lọ́mọ bá padà lọ bá ọ̀gá rẹ̀ tó ránṣẹ́ tó ná lọ́tí wà lámú yọ̀ọ́dẹ́rẹ̀ lẹ́xàm kò gbé ọtí dání pàkọ́lẹ̀ làwọn ṣe yìí dù ni ọ̀gá wa sọ pé limaza lámú tọ̀ọ́dẹ́rẹ̀ lẹ́xàm kí ló dé tó ọtí tí mo náà dà kọ́ọ̀lá ọmọ wa ni maratu bi sheikh mansour bọ́ni amar mo kọjá bi tí afa mansour ó wà fìlí masjid ó wà mọ́sálásí wọ́n wà yakulu wọ́n sọ pé mani àtọ́lẹ̀ fakira ẹni bá lè fún tálíkà yìí ní nǹkan kan dàáwọ́ tó láwọ́ arábà dàáwátì àdúrà mẹ́rin màá ṣe fún fún akabara ó bilẹ̀ kí sọ gbogbo bọ́rọ̀ náà ti lọ ó sọ fọ́ gáẹ̀ fàkọ́lẹ̀ làwọ́ lọ́gá bá ní bí ó ṣe ṣe nu ó dà á ń ta kóró ń lè wáyé ilá mo já fèrè ọ̀dọ́mọlábí láti òní lọ iṣẹ́ rúmọ́ fún àtọ́ ni ọ̀gá bá tún fún ní arábà ta àláfi dínà fọ́ $4,000 tankpini pan dɔbun tó lóun béèrè tó afa sáadọ́ àti ọlọ́run ṣe fún wakọ́lá ni bàbá ọlọ́tí wa ni pé lan aṣọra balẹ̀ xamura abada láéláé mi ò tó mu tí mọ́ kọ́ọ̀lá tó wà ní amarọ̀bíà ọmọ wa ni pé adọ́ ẹlẹ́ẹ̀kẹ́ni fàdá sánà líbi ha mi ní sọ́ńpẹ̀ rárá fanáàmà ni bàbá tí ó lò ní mo tí mo bá sùn fara afili màná mi máa ń yẹ kúlù láwù ló bá rí tẹ́nìkan sọ fún lójú ọ̀nà pé fa alita máa àlẹ́ ìka ìtú ń jẹ́sẹ̀ fún ẹ ìwọ́ ti ṣe tiẹ̀ ó ti jáwọ́ wá àdẹ́yiná máa àlẹ́ iná àwa náà ṣe tó ń jọ́ ọ̀nà fún wa gafari náà láka àti forí jìn ẹ́ o wà lùgbò láàmù ọmọ tí ọ ránṣẹ́ tó kó fún tálíkà àforíjìn wà sheikh wàlẹ̀ sheikh àbáàdé ṣe wà àti àforíjìn wàlẹ̀ kọ́ mi ajimahi bákan náà ni oògùn àtàwọn wà sí ni bákan náà láforíjìn wọn ìtàmì tún wà sí mi tún wá ọmọ ayá mi mùsùlùmí ta amal ìwọ náà ronú sí ọ̀rọ̀ tí ń bọ̀ yìí ka anna sama atunadi ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ ni pé sama ń pèpè wàtẹ̀ kúùlù ń wá sọ pé ya arab ìrọ̀lọ́m ìdánlí yọ̀ǹda fún mi a ní àsìkòtò kìsàfàn alábìnrin adam ẹni tó dá ti ń ṣe ọ yìí yọ̀ǹda fún mi kí n jàlù fàkọ́d àkàlà khairak oore rẹ lórílẹ̀ rẹ ó jẹ́ wọ́n mà ní àsìkòrákà kò dúpẹ́ wàdàkùlù ar ilẹ̀ náà tún wí tiẹ̀ yàrá bẹ̀ ìdánlí yọ̀ǹda fún mi ọlọ́run a ní abutali àpọnà kí n gbé ọmọ adama tí ń sẹ mí kí n gbé mi fàkọ́dé akálà xeyira kà wà mí náà sukrak ó jẹ́ orí rẹ ó kọ́ láti dúpẹ́ wàtàkùlù jibaal òkè náà tún wí bí ilẹ̀ ti wí wàtàkùlù bihar àwọn abúlé náà tún wí bí ilẹ̀ ti wí bàkà anna rọ́bà yakul àwọn àdàbẹ̀ ni pé ọlọ́run wa náà sọ pé dàáwọ́ ní wá ìbáàdí ìrẹ́ sánmà mo gbọ́n tó wí ìrẹ́ ilẹ̀ náà mo gbọ́n tó wí ìrẹ́ òkè mo gbọ́ tiẹ̀ náà ìrẹ́ búdò tó ní ọ̀fẹ́ kọ́ gbé wọn mi kọ́ tẹ̀wọ́n rí mo ti gbọ́ mo rí pọ́njẹ orí mi mo sì dúpẹ́ ẹ̀dá mi ẹ̀fín mi lẹ̀ pẹ̀lú wọn o láwọ kàlákítọ̀ mọ́ hàn ẹ̀yin wọ̀nyí tẹ́ ní kí n ẹ̀fẹ́ bá mi jẹ wọ́n yà yìí kálẹ̀yìn náà lẹ dá wọn ni láàrọ̀ ìmọ̀tò mọ́hùn ẹ̀yìn náà ó dà ẹ ṣàánú ẹ̀kẹ́ wọn ń ta bu ìláyíyá tí àwọn ẹrú mi tí wọ́n ń ṣẹ̀ mí yìí tán bá jáwọ́ tán bá wà bá mi fa anna habibu hàn ọ̀rẹ́ mi ni wọ́n olólùfẹ́ mi ni wọ́n olólùfẹ́ wọn ni mo jẹ́ wàá ń lámúyẹ túbú tí wọ́n jẹ́ pé ẹsẹ̀ ni náà wọ́n jáwọ́ ń sàǹbà lọ ni fa anna tọ́bìbù hàn èmi dókítà wọn ti máa ṣe fún alálàáfíà wàkà anna nlá àtàlà yonadi kàmáfẹlẹ asar wà dàbẹ ni pé ọlọrun ń sọ báyìí kẹbù sí wá ìní wàlẹ jẹnna wàlẹ ìnsa èmi ọlọrun àtàlìjànú àtàwọn èèyàn làfin nàbà yìí nàzim ayọ ní ta fapọ àkàlùkù èmi ń dá wọn wáyọ bàdù gèrè wọn sẹlùmí wà àrèzókù mò ń fásitì kìrìnàṣẹ sí wọn wàyí sukaru sí wáyà ẹdínmí náà ń dúpẹ fún xeyìrì ilà ìlàlẹ̀ ìbáàdì náà zilun jojúmọ́ lórí mi ń sọ̀kalẹ̀ lọ́bàá wọn ẹ̀dá wọ́n sọ̀rọ̀ ohun ìlàyà sọ̀ọ́ ìdùn aburú wọn ní sìn wọ́n bá mi
alu zikiri awon ti wan da ko mi alu majalasa ti an la njon joko po wa alu taati awon tin se temi loju meyeyi alu mahabbati an lo fe mi wa alu maasiyati awon tin se mi la ko nitu mi ramati mi ni ja won lokan nu ke mi intabu ilayya taba ja won ku nu tetan wa ba mi fa ana habibuhum ore wa ni mo nse wa in lam yatubu wa ba ti tuba fa ana tabibuhum imi ni mo ti ma lo ti ma fi fun alaafia abutalihim bil masa'i nti ma se ni pe ma ma fi musiba ori siri si ma ma fi sada ofun wa li ko tahirahum mina zunubi kin le ba ma gbogbo won ko nu ese wal ma'ibati laifi al hasanatu indi bi asri amsalha wa azid bien ba ti dada kan ma me wa paro wa sayyatu indi bi mithliha bien ba saida e yo kan ma san fun wa in istakfaruni tan ba lo wa fori yin lodo mi olohun gafartu la gafartu ha lan go pe se ma ma fori yin won wa ana arhamu bi ibadi min rahmatil ummi li waladiha mo la anu awon eda mi ju bi ya kokan si la anu mi lo eri bayi olohun to wa so mi pe ya abdi ire lu mi ateni tele mi se temi lu ase mi ajalika rabbaniyan ma so de ni olohun takulu li shay'i kun fayakun ti wa no ma so fun gugu nkan pe mo ti fe ko ri ni ti o si ma ri be olohun yo wala agbara re wala ogo re enu awa fa ko gugu tin se wa ni Nigeria abi ni gugu aye leni pe ese wa lo po a si ni agbara ta bi sese na iwo na lo fun alagbara na iwo to wa fun alagbara ese anu re to lo gba ye yi pe ra ma ti wa sati ko la se in fanu na ba wa lo wala anu suta wa yi wala alquran to so kale nbe wala gugu awon ogise re wala awon anabi re wala awon ogise re wala awon waleyi re wala pe wo wu e lo sa awon lesa eni se se die se pe die na to gba o da be ni gugu se lo se an ti o se rara to fanu ba lo ti baba ala lo npe wa kamura aina mi lo la fe ka ma la mi so lu an ti o kirun wala mi yasum an ti o se gba re fi sabi kina fil awwalina na wa to kokko da ko aban tun ja asiwaju wa lakinnahum sa'idu akhiran lakinnahum sa'idu akhiran lakinnahum sa'idu akhiran nigba igbe yin wa do lori re iwo olohun anu ma mu kin wala ti o ki rara a ma we gba wala ti o gba rara a ma se re kankan se wala ti o ni se kankan to fi yan won olohun fanu re ba wa lo gbogbo ti eni kokan dana nu ile are ni aida olohun ba fi alafia sibe yiti si gbogbo wa lori aye wani assalam wa minka assalam fa ahyina bisalam wa hayyina bisalam jama belai la lafia to ba ti ki wa na ja na wa na en to fi ki tahiyatun yawma yakunu assalam anu re to fi ba wa da re lo bo wa ma ja na na ko lori wa olon ja so kale dada olon ja so rere kale olon fi so re so da bo re bo wa sele ni ri gbogbo ni ta bá dẹ̀ sí náà ọlọ́run mọ́dà ló aláya gbogbo àwọn aburú wa táwa náà ma àti ìta mà bá délé sẹ́yìí àti iná hasanati ya má yóò bá délù àsẹ́yìí àti ìlà hasanati bá délé sẹ́yìí àti iná ìlà hasanati ọlọ́run àforíjì rẹ gbogbo àṣìṣe wa pátá bá fi àforíjì náà parẹ́ wá yí gbogbo àìdá wa sí dáadáa yóò di dáadáa máa lọ òní gbogbo ẹni ọba dánwò wà lọ òní gbogbo tó bá tẹ̀ fi kàn báwo ọlọ́run lára fa náà òbí à wàlẹ́ òsín náà lára fa náà òbí à ọdún tó bá wù ọlọ́run ni àdáhùn tó bá gbé ọlọ́run fi gbé gbogbo ara ẹ̀dága yìí tó gbé wá sínú ayé ọlọ́run má fi rẹ̀ wá ńlẹ̀ nínú síta ẹnì kọ̀ọ̀kan wa nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa nínú ìlú wa lórílẹ̀‐èdè wa nínú ayé wa ọlọ́run kò fi gbé wa ga ni ọlọ́run máa fi fúlá náà kọ́bùlà limot wàrà hamuna bàdà limot wàlà tó azibuna yóò máa lẹ́sàb aláwọ̀mọ̀ anta salam wà mí nka salam فأحينا ربنا بالسلام تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام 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 اللهم صل على سيدنا محمد الفاتح لما قلت والخاتم لما سبق ناصر أكل حق ولهذه الى صراطك المستقيم وعلى اله
حقق لي ومقداري العظيم صلاة الأولين والآخرين والسابقين واللاحقين من الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وأصنع أولئك رفيقا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين Salamu alali gamawi, alafi afu gamawi, alekuwa no peluhi.